Situation report, Olanrewaju. This is the road. This is the road at Olanrewaju. You can see the road. Flood everywhere. God help us in Nigeria. We are calling the attention of our governor, His Excellency Adewuyi. Speaker Oluomo, you always pass through here every day to inform. So please do something about it. Area matter lórí social media bó ṣe ń lọ ládùúgbò yín tá a sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú fọ́nrán tẹ́ ṣe ìwòtán yẹn ló ń ṣe àkàwé bí àwọn ojú òpópónà wa ti rí pàápàá jùlọ ní ojú òpópónà tó lọ láti Biure lọ sí ọ̀nà Èkó èyí tẹ́ ń wọ́ yìí ló wà níwájú Aro ìyẹn ní Rosa Catholic Hospital Aro nílùú Abẹ́òkúta ibẹ̀ ló jẹ́ pé à ń retí ìjọba ṣùgbọ́n ọkùnrin kan ló gbé Benz V-boot tó fi ń kó yẹ̀pẹ̀ kó dọ̀tí àti àwọn òkúta ńláńlá láti kó wá sójú títì náà láti wá túnṣe. Ọkùnrin náà ló gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fúnra rẹ̀ ìyẹn tó porúkọ ọkùnrin ní Olanrewaju Adewuyi ló ti ní bíjọba ò bá dìde ẹ jẹ́ káwa náà múṣẹ́ ṣe ojú ọ̀nà ṣe ń rí rèé lálálẹ́ àti nígbàkúgbà tí òjò bá rọ̀ ṣùgbọ́n ní báyìí ọkùnrin ní ká ran ìjọba lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń lójú òpópónà torí ìjọba ò ní ṣe gbogbo ẹ̀ ní gbogbo ìgbà òun ló ṣe bọ́ sójú ọ̀nà. Speaker Oluomo, you always pass through here every day to inform. So please do something about it.